Bismillahirrahmanirrahim. Alhamdulillahi rabbil alamin. Wassallallahu wasallam ala rasulihil amin. Sajidil awwalin wal akhirin wa ala alihi wa sahbihi ajma'in. Wa man sallama bi sunnati wa iktafa atharahu ila yaumiddin wa ba'd. Hadith eleti yola la fi atwan Bukhari. Latodo Anas ibn Malik radiyallahu anhu. Oni ani Muhammad sallallahu alaihi wasallam anabini unsur akhaka zaliman aw mazluman anabini aran omo ya re lowo yala o je si pe ohun la labosi ni abi won sabosi fun aran omo ya re lowo yala ohun lo sabosi fun yan abi won se abosi fun فقال الرجل اراكم كما يريد يا رسول الله ايش الله با انصره مظلوما افرايت انصره اذا كان مظلوما مما مش غويي بي تما شابوسي فون او يكن دروتي يكن لو ارايت اذا كان ظالما كيف انصره بواني انبا تو يكون لو جالابوسي bo ni se ran lo anabi sallallahu alaihi wasallam arabi ni ino lo to se fun wan tahjizuhu aw tamna'uhu min adh-dhul fa inna dhalika nasruhu tahjizuhu aw tamna'uhu min adh-dhul fa dhalika nasruhu o ni je ki yi ti o fe se abusi yen iran lo to se fun o na ni pe ma je ori abusi se ma jori se so yen ni iran lowo to se fun hadithi be wa iso wa bukhari atara anas bin malik in islam omo ya to jo mo ya wa agboro ran lowo koda koda afo ni usul e ri pe anabi ni unsur hada am asheni unsur akhaka ona mo ya re lowo so ona wo la gba ran lowo omo ya wale je pe on lo sabosi kina sin pe labosi abosi ni wad'u shay fi ghayri mahallihi ke yan fi nkan sibi ti o leto si eni to pe eni yan pa eto re ni eni kan wa fa gba eto re ko wa fe fun en to se yen abosi na npe en to mo pe ko soro si o ko bu o won so fa pe in fact te ba rin to so si mi loni o bu mi ko wa se mi nikan o tun bu baba mi koda baba mi gan o tun bu le meanwhile iye o si so ju pe benu re son fun apere eh so ko wa paro mo pe ah koda gbogbo ran mi logun koda o ni eh baba mi gan o se bayi o ni ya mi gan won jeki no so abosi lo se fun yen so bo la si wa ran alabosi lowo ran tahjizuhu او تمنعه عن الذل اني جورا بو سيشي بو لا سي وا مو لوو كان جورا بو سيشي awon kan wa te pe ta le se ta nje ki en to ba se pe atun pe abosilo fe se alo awa dros parara abosilo fe se eni yo se o ko se o se lo ko mo so yin to fe se yi o fe fi ko bara re ni to pe en to ba sabosi fun ninu awon en ti agba lora owa ara wa lati kiyama ohun na ni pe kini o ohun na ni ka sabosi feni ti o ye ka asi ka gbe eto en ti e ka gbe eto re abi ka te eto iyan mole ka te loju mole lati kiyama ninu nti awon ya wa abi en ta ba se en ti wa bi lo wa ni ko si si pe olorun lakun mo binu ngba na won ti mi ni isu lo fa awon ran ti mi na ni kin gbe lo court awon ran ti mi na ni kin ti mewon ko ti se mi o amo gege bi o ton so pe ah se ma ma wo ran ni kin da seria fun e to tori e mo fi se nkan ti mo se yen to wala ki amo ko si gbo ejo yen won gba eto re won gba lowo re amo ko to dal ki amo in ta wa le se laye ohun na ni pe kini o gbogbo ni ta wa le gba lati ri pe ah eni yo ri abosi ise e ja se now
ewurun tin ben tan sin tin ben len sin lo ni bayi o ti awon kan won ti ko won ko petition lori okan na awon to ja mo ya wa al ustad al imam al kutubi hafidhahu Allah wa ra'a unikaluku tin be lori Facebook tin be lori social media won lo mo in tin sele lasiko yi koda in tin se sunna ti sale sunna to ba gbo on ka lori kini se n tani so abi nkan mi se ni yi se ororo lo nso ni abun paro ta ma gbo ti kini to gbo n to so to gbo ti keji won ri pe abosilele so a ri pe alhamdulillah oni kaluku dide ama wa ti tabi ton jawon alabosi tori pe nta to in to han ni pe ko si ronbe abosi ni abosi ni na ama ya won eyan laarin ara won gan ti won bura won ton soro sira nba ti ja wa laarin ara won en ti won ja fun yi won ti bu baba re ri won ti bu leke baba re ri won ti so orisirisi oro nipa eni nipa baba re nipa ileke won so won are ina gbe ngba na na eyan wa mu apejuwe wa o le wa mu e wa fe lo opportunity yen won si mo pe tawon ba ri afayi tawon pe ah in ta si fe gbogbo plan won o ni kemi sha afa kan sha ti mole so won le pare won pe ehn ya se won ti ti mole o ko da won ti gba fi lare ko da ko ni bata ko da irun ba re gan won ti ba fa in ti won fe niyan so bo la o se wa ran won lowo yes a le ran markaz lowo ale ara afabi bolo e mudiru markaz ale ara wolo ona ta gba ara wolo ni pe e ka na ri pe abosi tan fe se won ri se gbogbo nta na ba ni ni kini o ni inta le fi ko di won ki n se awo soro ogun a soro ogun a e soro pe tabati ada alhamdulillah kaifa e ma afa e ma so lu won bi to wa ti de bi to wa ti wa e ma so alhamdulillah kaifa e ma so si markaz tabati ada e ma so so hun so tabati buru fun won awo ni di yen awo ni di yen abi ka ni boya gbogbo ni ka tori ta wa ni ka ma gbe won ka wa na fe se gbese ton fe se yi wallahi ani evidence to po wa rabbil ka'ba evidence to po se ni to paro mo awon afa to n daruko won le ko kan to n daruko won pe lagbaja olodi boko haram ni tamedo olodi boko haram ni kini kan ta ma fe gbe lori pe defamation of character si won le gbe ni lori yen nikan nibi ti awujo de duro yi to je pe nkan ti baje nkan ti daru so ki wa ma so ni gbogbo nta erakun ya ko ekeji eni to o na tuni to paro mo usaza alfatah sarumi hafidhahu Allah ra'a to ni afa lo withdraw 4.7 million ninu account baba won ni ti to se pe abosi ni iro ni blatant lie ni le bu man pe iro funfun palo to foju han so yen sin na be gbe won na sin era kun se won ri se won na se ka ni bi a ya gbe en to so yi o jabo lenu e ni o mo se ite ni kan na so okay ti o en ta ti wi na ni but won on fi pe awon ni nkan ta won gbojule pe kini ko si problem bi Nigeria la wa a mo ba ti daru in tan gbojule ni awon si yawa kila wa awon si dawa nti wa ni ko si to kan wa pelu gbogbo yen tori pe ko bi fe ta fa sunna kan wa ni agbara lo court wa ka wa seyin ko da gba mi gan won le ni wo le ni wa wa o e si fi la yin o kan to wole fun apere fun apere so yen la ma useless e ore si wa ni wa won kan yi amo to ba ti dele o ti dele na ni so a ro gbogbo awon to ja won mo ya wa o bi ta wa alhamdulillah yen ti didi gan wallahi yen didi gan asi be lohun ba ododo tin leke ko lohun je ko subo ma leke si iro olomo yo olomo jo raye wole o ti ko so ko wole tele ati le jade awon to an kale ko fe wole pada tori pe ton ba ri nkan se ton ri achieve won ti fe gbin ro won fe ki ro tu ko tu leke ni tori ke ngba te ba ni pe okay eni ye ya en to so ye ya kan se mo le ya ko apologize on what lori kini lori pe
ẹ̀yin sọ wípé ẹ̀mbọ́ sàhábíà ní muhammad sallallahu alaihi wasallam lórí pé ẹ sọ pé àwọn èèyàn lálẹ́dámọ́lẹ́kà fúnra wa lórí pé ẹ sọ pé ẹ̀yin sọ náà bàbá yín náà ti sọ ó sọ tí sí bẹnu tíra tá a tẹ̀tún exonerate bàbá yín káà náà ẹni yóò sọ bí wọ́n ṣe ń sọ yìí ká jẹ́ ní yes bàbá náà ní àwọn àṣìṣe àgbà pé àwọn àkútọ́ ó ní àmọ́ kọ́ lọ́kọ́ foríjì wọn so nígbà tí bàbá rẹ̀ wá ṣàyè ṣe láwọn nǹkan tó sì gbìyànjú so ìwọ náà wá dúró lórí pé ìtàn ṣe yẹn wà áánà àlàdẹ́rìbìhí ẹni sáàlìkùn pé ọ̀nà tó ń tọ̀ ẹ̀yìn náà lèmi ló mọ̀ tọ̀ bàbá mi sọ pé arábí ṣe padà ọmọ sọ èmi náà ṣe ń sọ wọn ti sọ ní tíra kódà wọn tún ní ìjáàbù kí n ṣe ọ̀nà yẹn kódà wọn tún ní kínníkan àti gbogbo àwọn ìṣòkúṣọ yẹn so káfà ìwà dínsì lónìí kó wá ní ẹni tí ẹni ń sọ àwọn ọlọ́pàá ti ní bẹ̀bẹ̀ o sọ wọn ti ní kí n bẹ̀bẹ̀ sọ torí ẹ̀ o gbogbo tí mo sọ mo ti kó jẹ ẹni ló ráìtì wọn fẹ́ bẹ̀ sí olóúnjẹ nìyẹn èyí táwọn àwọn òdúró lórí pé kéèyàn mọ búyàn kó máa dárúkọ yẹn kó máa búyàn náà ó ti ara ó ti àmọ́ kéèyàn ṣàlàyé tó jẹ́ ọ̀rọ̀ ìsìn ẹni tí ò da kò da náà ni a sọ kán sì mọ́ gbọ́ tó bá ní àwọn ó pa àwọn onísúnà lẹ́nu mọ́ pẹ̀lú pé ẹ jẹ́ àgbà tí gbé wá tìmọ́lé nǹkan àyókù wọn ó dákẹ́ kò sí mọ́ sí fẹ́ dákẹ́ because anabi muhammad sallallahu alaihi wasallam anabi ni la tazalu ta'ifatun min ummati ala alhaqqi dhahirin àwọn kan wà níyẹ wọn ní gbò nínú àlùmọ yìí kódà kan kéré ta'ifa bí àlùmọ yìí ṣe pọ̀ tó a ṣe wọ millions ó lè jiyàn méjì ó lè jiyàn mẹta ó lè jiyàn mẹrin ó lè jiyàn kódà ó lè jiyàn kangan la tazalu ta'ifatun min ummati ala alhaqqi dhahirin àwọn kan wọn ṣe dúró yóò dúdú náà ni la yadhurruhum man khazalahum gbogbo ẹni tó yẹ pé ó lóun fẹ́ yẹpẹrẹ wọn òun fẹ́ yẹpẹrẹ wọn òun dojú sí wọn òun wọn tí wọn mọ́lé ni la yadhurruhum kó lè pa wọn lára bó ṣe lè kó mọ kó lè tún kankan lára wọn wala man khazalahum la yadhurruhum man khazalahum wala man khalafahum abẹ́ni tó takùn wọn pé àwọn agbóhun ti yín ni àní súnà sí ẹ̀ nídìí ṣe rábì ni wọ́n sì dúró lórí ẹ̀ hatta yatiya yawmul qiyama wa hum ala dhalik wọ́n sì dúró lórí ẹ̀ títí àríkẹ́ mọ̀ fi dé so kán gbàgbé tán bá ní wọ́n pẹ̀ nìkan lẹ́nu mọ́ tó ti yé sọ ẹnìkan lè pa lẹ́nu mọ́ àwọn afásúná pọ̀ lóríṣiríṣi ìbára ara àwọn àtàwọn ń gbé ọ tó jẹ́ afásúná ẹni bí kò máa gbé sáfásúná ètò ìlẹ̀ afá ìmọ̀ kéwu àwọn èèyàn pọ̀ wọ́n tọ́lá pé ṣúṣẹ́ mẹ́ẹ̀dẹ́ ó ti wá di ó ti di kájátẹran ẹni tí ì ṣe àfá òun náà jáde mo bá sọ ọ̀gá yín alhamdulilayi gan ọ̀gbẹ́ kínní nígbà tí kan wọ́n sọ ó ní onílàgbájá anta munafikun àwọn ọmọdé kéegun wọn mọ pé anta munafikun bó bá mọ kí o ṣe ọ̀ràn ẹni kó sọ ni nílárọ wa ni so ó ti di ṣe ó ti di tajátẹran òun ló ń fàtẹ pé àfi máa fà àmọ́mọ́ kéwú àmọ́ ẹni tí kò tiẹ̀ mọ̀ kankan ní kákó náà ń jáde so ẹja ara wọn mọ̀dírù markaz lọ́wọ́ ẹja ara markaz gan fúnra ẹ̀ lọ́wọ́ pẹ̀lú pé ẹ má jẹ́ kí àfààyè lẹ̀ kán ara àbòsí ṣe yes ẹ má jẹ́ kí wọ́n rí àbòsí ṣe àwa gbogbo níta bá ní ní ọ̀rọ̀ ní dẹ̀líìl ní wáàsí tó nítumọ̀ táwọn wa ẹ fi mọ̀ wà láyé wọn ti mọ̀ ẹnìkan pè mí lánàá ẹni tí mi ti expect mi ò expect ní ọsẹ pé wọn ṣe pé ẹni tó ṣe súnà ó ní lórí ọrọ yìí pẹlú gbọ lọ àwọn náà rẹdí ẹni mọ iye bẹẹ tí wọn ń pè kì í ṣe lórí ọrọ yìí sẹ no látàtà wà á nàwó wà látàtà àwà nù ẹ má kọlẹ ẹ má bẹrù kò sí kankan wà á ń tún aláwò náà ẹni kò tún mìíràn condition ni táwọn náà bá dúró lórí òdodo tàdúró pé n táwọn sọ iṣẹ kọlá lọhù kọlá rasúlùhù kọlá sọhábàtù àdáhù alhak n tọrọ n sọ kánà bí sọ olùdó làwọn fẹ tẹlé láyà dúrúkọm mọni kọ aláfàkọm sọ ẹnikẹni tó bá gbógun kankan dé ẹni wíẹ fún ẹni wíẹ ẹ àwọn olówó àléyàn ní kínní alhamdulilá ní wọn bá nínú ìdílé àti àwà yìí ẹni kan olè wá dé kó wá lóun fẹ ya wo ìyàwó jẹyìn tàbá dé wájú police station gan a máa fọ ilé sí iwájú ọlọ́pàá kò sí ní tẹ́ ṣe ẹja débẹ̀ náà kàwọn tí ó ṣẹlẹ̀ pọ̀ tí wọ́n sọ̀rọ̀ pé àwọn alùsùn náà àwọn lè wọn ní kankan
yes awon so olorun la wa duro ti olorun o la wa duro ti yawo duro teyan aran so olorun la nwa o ti easy amo olorun ma lo irin sababu ya imo ji tolorun ti lo sababu to ti so in ta le fi ran markaz lowo ni e ma je ka tamna'uhu aw tahjizuhu ani dhul wa dhalika nasruhu ka ma je kan rabosi ise abosi tan fe se yi lati mata ti bere ti si jo to fi di asiko ti o fi do ni ha ti ti o fi di ola ka ma jan ri abosi ise mo tun an tun so awo ise n te pe rin a fe kan rabosi se awa ni a ma se tabati ada a ma sa ogosi won a ma awo ise yen o alhamdulillah ahli sunna to ba gbadun ahli sunna nisin awa lati awa ni ahli sunna fikile wa ti awe sa le sunna ya kan papa adiyahu sunna ni en papa mara sunna awon gangan ali sunna ngba te di bank ali sunna ko sin ton jali sunna eni ro ni gbo ifi kini kan propaganda ni eni ko sin ton jali sunna so ni se le wa dali sunna ba yin se ko ra won tin on pe on salafi la won awon salafi ma magariba la won tele ama ko se ti mo ti mo sharika so in ka le fi ran won lowo o ni pe e ma je ka ri pe won ri abo si se gbo awon ta ba mo o ti so ka pe won ti won le da soro yi ka won na wa fi ti ara won gbo kon gbo ti kini kon gbo ti keji kon gbo bo se nlupa ah era ko ora esun le fi keni ye oro esin leleyi ile ise oro ani o sa le fi mo pe ayi bi baba je bu abi kan tin pele ti won beyi tan lo bo mo kan se ranu abi eh baba je sa e jo ni tan tin lalla se o ti ha iyen oro aye niyen won sa bo se fun ko si to kan wa ti se ko si to wa kan pelu because iyen won tra won se trap fun o na se ko sinu e o ti oro aye niyen oro aye niyen ama oro esin leleyi eni kan o le ni keni kan mo soro ni Nigeria ta wa yi pe dake nu re mo soro mo no lokun ba ta pe nte na ba nso ko Allahu qala rasulu to wa so nti to ba so nti o wa da ijoba lo lanfani asikinu abi en to ba je awon to ba je iko Islam to se ni tumo en to so yo je bi kan so ni Kano se Kano ni abi Kaduna Kano ni to so ku so ijoba lo gbe gbon telu pe iwo mo soro mo se wa si mo tun gba bayi ko gbenu so gbenu lo to ke bi na ni wallahi tabanni aiha tabanni ko ton shi ni taban gbogbo won tan yan so taban ka ka example you can't many numberless bo ba je yan o le je yan eh ko to sumo lohun o ke so lohun eh olohun lo awon awon eyan lo n da malaika nsin olohun tu da malaika mo alqurani ke n se larba olohun fi so kale eh shajaro igi to lohun so pe e ma je nu igi awa o lohun so ati bi e be lo muawiya dendewure ni kí wọ́n ti ń pè amóbin aasi elétekete ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn nǹkan àwọn nǹkan tẹ́ ní í sọ bẹ́ẹ̀ lọ fẹ́ kà wọ́lọ́ ìtàbá ní ká ẹyọ kan bẹ́ẹ̀ bí ká gbé sí mizani shari'i nínú òsùnwọ̀n shari'a wọ́lọ́hì tó mátò ní kó bùrọ̀ tó mọ̀ bọ́ǹbù ńláńlá ni atomic ni bọ́ǹbù ló ti ju atomic lọ atomic náà tún ni bọ́ǹ bùn ńláńlá but ara pé ẹ̀wẹ́ àwọn bàbá àwọn bàbá ni àwọn bàbá afá àsìkò bàbá ń sọ ẹ̀yìn tán ṣe yẹn àsìkò yẹn ti lọ islam kó wa ká rí àgbàlagbà fi bó ti lè kó mọ adé muhammad sallallahu alaihi wasallam arábìn ni ó ti nípa ọ̀rọ̀ àgbàlagbà arábìn ni leisa minna man lam yuwakkil kabirana kò sínú wa ọmọdé tí ò bá kí ń bọ̀ fàgbà àwọn ìbò fagbá yẹn kò sọ pé bí àgbàlagbà sọ ní tí ò dára ní ọtọ èyí tó sọ rẹ kódà kan ní kí n kódà kan ní ànábì kì í ṣe ànábì ọlọ́run no problem àràrà o ń tàn sọ pẹ́yìn etí yẹn sì lèyí sàmínà mọ́nàmí wọ́n kéèké bí rọ́nà ọmọdé tí wọ́n ń pàgbà lágbà lé lápẹ́lẹ́ táwọn náà mọ̀ kí yẹ́ sàpẹ́lẹ́ lónìí kì í ṣe pé máa dọ̀bálẹ̀ fún yàn kì í ṣe pé ó pọn gbalagbale bákanná anáìsàn lọ́sán kò sín kò sẹ musulmi gidi wà yára hàn mọ́sán kì í rọ́nà àgbàlagbà tí ó bá kí n tí ó bá kí n kí ọmọdé rọ́nà ẹ̀yà mọ́sá jù ọ lọ ẹ̀yà gbé báyìí mo lè fọ́ létí kò sín tí ó ṣẹlẹ̀ mo lè ṣàbọ̀sí fún ọ mo lè lọ́ jìbìtì sọ ọ̀tá ní òbí mi no kì í ṣe musulmi gidi wà yára àrífù lè àlímì náà hàkọ̀ọ̀hù bákanná k
kì í ṣe mùsùlùmí gidi ẹni tí ò bá mọ ẹ̀tọ́ àwọn onímímọ̀ tí ò bá mọ̀ fún wọn kò tún kọ́ àwọn onímímọ̀ ni ẹ̀tọ́ wọn ni inú ẹ̀tọ́ onímímọ̀ wọn náà ni pé tónímímọ̀ bá ṣe àṣìṣe okay àní tẹ̀lé bí àṣìṣe yẹn àní tẹ̀lé àpọ́nlé ẹgbẹ̀gbẹ̀ àfáà ni àmọ́ àní tẹ̀lé a sì gbà pé èèyàn ni ó lè ṣàṣìṣe bá ṣẹrun yusibu yukte èèyàn ni ó lè ṣe kó kọrẹ́tì ó sì lè ṣe kó gbégbági inú ẹ̀tọ́ ẹ̀tọ́ àwọn tó jáwọn olùmọ̀ lórí wa nìyẹn ní tí wọ́n sọ tí wọ́n bá kúdé ká tó nínú a ní tẹ̀lé wọn níbẹ̀ so èèyàn wá sọ̀rọ̀ ẹ̀ wá ń tẹ̀lé gọ́ọ̀gọ́ ó pa ó sọ̀rọ̀ tí ò da dágége ẹ̀ ń pariwo ó sì sọ tí ò da no láàmì tí kì í hakọ̀hù fún lẹ́tọ̀ rẹ̀ in fact a ń ṣàbùsí fún ọdún ṣàbùsí fún ra wọn ni so omi táwọn lọ orin pé ẹni yìí àwọn tó jáwọn kí wọ́n ti ń pè àwọn tó jáwọn arabi a lè ràn wọ́n lọ́wọ́ pẹ̀lú pé kíni o pẹ̀lú pé ẹ má jẹ́ kán rábù ṣíṣe ọmọ ìyá wa náà alustaz ọ̀rẹ́ tèmi ni ẹ̀sùn mara dáadáa alhamdulillah a sì mara dáadáa tó ti yé so gbogbo ntánuka in fact àwọn tó tún pè mí náà tẹ́lẹ̀ àwọn tó tún gbára tó pé ó bọ́rọ̀ rẹ sọ̀rọ̀ torí nǹkan kí ni nǹkan tó ṣẹlẹ̀ èyí tí wọ́n lọ gé lórí tán gé ní irù ni wọ́n gbọ́ our play version fún wọn complete version on ṣé báyìí lọ́wọ́ ṣe rí alábùsí láàrábì so bó la ṣe ran ọmọ ìyá náà lọ́wọ́ alimam alikutubi bó la ṣe ran ràfà lọ́wọ́ òun náà ni pé kí ni o òun náà ni gbogbo náà ti mọ̀ pé ẹni tí wọ́n ṣàwọ́sí fún the oppressed no we have to stand by him we have to stand with him so I'm saying this now categorically I stand with al-imam man abdul hakim alikutubi inshallah so abẹ́lẹ́ wọn bá ní kí ọlá gbogbo wa náà ọlá pé kí lè fà sí gbìdá ni òdodo ni tí wọ́n ń ṣe pé òdodo ni kí ni àrí àmà àdókè asand wí kí ni kan nígbà tá a ṣe olóṣèlú ìṣọ́lá pé òdodo lélẹ̀ agbúrò dúró ti àfáà àdúró ti ara àmọ̀ ìyá mi náà tọ́jú pé ọyẹ pé nígbà ẹ ṣe ẹni tí ó kàfàrà ọyẹ kó ti kàfàrà mú díò mọ́ríkà sí ìyẹn mọ́sálà mi ni ẹlẹ́mí ẹni tí ó bá ní kíṣọ̀rọ̀ albasọ̀rọ̀ wọlbasíọ̀rọ̀ ẹni tí ò bá ní òye dáadáa yóò kàn máa ṣe jálu mọ́sálà pé ẹni yóò ti kó sí kúfúrú ẹ sì fún ní ìkan tó lè hujja ẹ ti sọ pé ní tó ṣe yá ẹ kàfọ́rẹ́ rẹ bọ́n ṣe ń ṣe nǹkan ìmọ̀ àkẹ́dá tí ó rọ́dù yà sáàdùn ibìl bọ́n ṣe ń ṣe kàn yẹs gbogbo náà mọ̀ kílẹ̀ ní pé ẹni tí kó sí kófò ẹ kàn jáwọn tó jáwọn àgbàfà kí wọ́n dá kán gbìdájọ lórí kí wọ́n ṣe gbìdájọ lé àwọn tani àwọn ahmadiyya ṣé faruk la fẹ́ sọ pé kò sọ àwọn tó wàmù ni àfà so àwọn kan ó ní ahkamun wa hikamun ó ní àwọn ìdájọ́ ó sì láwọn gbóhùn yé tẹ́ pé a gbúrọ̀ sórí dáadáa tó ká máa farabalẹ̀ ó ti yé náà ẹ wá gbọ́ gbogbo tá a bá lọ síbi tí wọ́n ti fi ṣe kínní ẹ dákun sunna kò wá ní tọ́gìrì kò kò wá ní kàjá kínní kàyàṣà ẹdíbẹ̀ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ ó ti yé pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ ó ṣeéṣe káwọn ti múra kí wọ́n múra àjà kan múra ẹ̀ ti pé a dàrú ni a sì bá àwọn olórúkọ jẹ́ ẹ̀yìn sọ́ra ti kódà wọ́n lè máa kámẹ́rà ẹ̀ gan pé àwọn lè sunna o àwọn náà ni wọ́n wájà o ló ṣe ń sì fẹ́ ṣẹdí wọn o wọ́n ti lọ ń yọ bíi wọ́n ti lọ ń yọ kínní o so ara ọmọ ìyá wa ọ̀nà tá a lè gba ọ̀ràn òdodo lọ́wọ́ òun náà ni kí ká tẹ̀lé òdodo gan fún rẹ̀ kí ni òdodo òun náà ni pé kí ni tó yẹ pé òdodo là ń jà fún tó yẹ pé òdodo là ń jà fún a sì ń jà fún pé kí ni kí òtítọ́ ọmọ lékè pé kọ́lọ́ kó gbé ìrànlọ́wọ́ kó fún kó ran sunna nábì lọ́wọ́ kó gbé sunna nábì ga kó sì rẹbi dá ṣètá nílẹ̀ gbogbo ẹ̀ náà ó ní di kí ni pẹ̀lẹ́pẹ̀lẹ́ ó sì ní di kí ni o ibi tó yẹ ká lé lórí ẹ̀ á lè lórí ẹ̀ láàyè rẹ̀ àmọ́ ká wá dìta kọ́ni pé àwọn ọlọ́pàá ń sọ àwọn máa dá sí pé wọ́n ti ń já wọ́n á lè sunna àti alibi dá wọ́n ń já wọ́n nara wọn ẹ̀fẹ́ kí lè wáyé tó ti yé àmọ́ tó yẹ pé kí ọ̀rọ̀ pé òkè ká ṣe wá sí ń tó sọ yìí àdó kò rí bẹ́ẹ̀ bó ṣe lè kó mọ tó yẹ pé ọ̀rọ̀ debate náà ni ó yẹ pé alábùsí ni wọ́n ti ń sìn wọ́n ṣẹlẹ̀ mí wọ́n ti ń bọ́ àwọn àfáà pé wọ́n ní kọ́pẹ́ sí debate yẹn kí ni sí debate gbogbo ẹ̀ náà ó ní à ń pè kí ni adabul hiwa the etiquette of dialogue ó láwọn ẹ̀kọ́ so tá a bá ti láwọn ẹ̀kọ́ yẹn ń bẹ̀ a kàn ní jókòó pẹ̀lú yàn káàkà máa sọ̀rọ̀ tẹ́kẹ́ wọ́n kàn confused àjà wọn táwọn ní bídíà ni sunna ní bídíà ni ààrẹ yìí tó múnádókó so yìí so gbogbo ẹ wọn nídìí ó bùkátà àgbọyé nínú sharia islam ẹni tó lọ kọ fíkù dáadáa wọn pe kínní kan ní makasiru sharia pápá jù nínú sunna fíkì makasiru sharia nínú àwọn nǹkan tẹ́yìn kọ tẹ́ pé yóò ààrẹ balẹ̀ bẹ́ẹ̀ máa ṣe kí ó sí
to se ni mo ti be ni la o si ma bale si amọ de pe ko ke ko kaga ko go wa si to ni tumo yin ma se gran gran ka ke na ni e da ko iran lowo ta fe ka se fun markaz o lati so yin e ti intan de lori ile olohun mo wa yi e ti intan de lori iro ni abusi ni e ti kan ma ri se yes iran lowo ta fe se fun won ni awon mo ya wa to ja fa kutubi eyan na lo na yes o le ji ko da yi tan so ara wa na la so pa ura ku je ba wa mura ku ju ya ba ba iwa mo e ti na ama fa ta ko lu leta yen ti lo o ke wa mu wa se ore yen se ebun ko se ebun bo la pe won wa bi kan ti won gba wole that is just it won pe won buyan won buyan e ti won buyan e ti but o la pe won ni nkan ta fe lu won wa o pe ibo la won fe gba wole pe fe gba wole ai mo ye ntan awon mi ton se be fun won se pe tan ba mu afa ile tan mo le han yoku yo awon lohun lati pe eh ati mele nsin oya e ma lo gbe won eh te ba fe se be subhanallah a ma gbe ra wa ni ati pe awa agbe awe buyin ayi soro kini sin e ti nsin bo gba won se ni pata lawa tu jade eni kokan nu yin ama awa to pe ijo sharia ni awa ni ka fi sharia tu yes ta fi sharia ni ẹni tí wọ́n gbé nu yí wàláhì kò ní wọ́n ní níye kò sáà náà mọ orúkọ ìkùnà wà ní social media ẹni tí wọ́n sọ náà ari tí wọ́n sọ tẹ́lẹ̀mí ò làmọ́lẹ̀ báyìí ẹlẹ́mí ò kọ́ ẹlẹ́mí ò tún pé bàbá wa yóò pé ìyá wa yóò àbíṣù bàbá wa yóò àbíṣù ìyá wa inú àwọn afá mi wọ́n sá kúrò social media wọ́n ti di pé ìpín pọ̀ ó dá kálẹ̀ mi mo ṣe ọ́ kí ló kan bàbá mi kí ló kan ìyá mi ìbí kan sọ pé afá ibi ṣe kútú bí ni bàbá rẹ̀ nkan báyìí ni ìyá rẹ̀ báyìí ni bó bá ń bẹ láyé báyìí ni ó rí fún tó bá ti kú báyìí ni ó rí fún ẹ dákun ṣé ọ̀rọ̀ ẹ̀sìn náà nìyẹn ṣọ́rọ̀ ẹ̀sìn ni ta bá rí apá ni a ṣe kíní kan ni tẹ́lẹ̀ mi á pè lórí fóònù yóò máa dúmọ̀ rúmọ̀rú wa ẹ dákun ṣọ́rọ̀ ẹ̀sìn náà làwọn fà á àbí nǹkan mi so eléyìí tó glaring tó dá evident òun náà ni pé kí ni ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ló máa lè fà ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ó ti àti pé wọ́n kàn pariwo pé àwọn nífẹ̀ẹ́ ìlú ìrọ́nìkà sí wàláhì ìrọ́ ni púpọ̀ nù ìrọ́ni bọ̀dì kan láì pé bọ̀ àánà sọ́pọ̀ tí ìlú ìrọ́nìkà sí nìkan òun gan ló lè sọ kò ló jáde pé lóòótọ́ àwọn kò sí wọ́n pé àbí báàbá ṣe kí nìkan ni aṣáára tí ó ràn án lọ́wọ́ ẹ jẹ́ ká ara wọn àwọn ọmọ ìyá wa lọ́wọ́ àti kí ni wọn ìlú ìrọ́nìkà sí ni ó ti àti ti afá alimun kútú bí náà ni ẹ jẹ́ kí ara wọn méjì lọ́wọ́ gẹ́gẹ́ bí arista kóòtì unsur akọ́kà zọ́límẹ́n áwò mavlúmẹ́n wọn ọmọ ìyá rẹ̀ lọ́wọ́ ojúlábòsí ni àmúṣàbòsí fún àwọn abẹ́lẹ̀ wọn ni muhammad sallallahu alaihi wasallam pé àti ìgbọ́ pé wọ́n ṣe àbòsí fún èwo lẹ́ni tó ṣàbòsí arábìnrin ni tahadizuhu awtamnaahu mina zulmi fadhalika nasruhu kò má jẹ́ kó rábòsí ṣe alábòsí yẹn ìrànlọ́wọ́ tó ṣe fún ni pé má jẹ́ orí àbòsí yẹn ṣe abẹ́lẹ̀ wọn balẹ̀ kíọ́lá kọ́lọ́n kó má ṣàgbégo fún sunna wa kọ́lọ́n kó gbogbo fún ọ̀lẹ̀ wa tó yà wò lágbára wàláhì àlágbára àní kankan la hawla lana wa la quwwata lana illa billahi al-aliyyil azim awò lágbára àwọn àpẹ aṣáájú ọlọ́run ọlọ́run òun náà ni yóò wá lu àwọn tí kìíní àwọn tí tó fún lágbára nílẹ̀ yìí yóò lò fún wa ní sábàbí àbẹ́lọ́wọ́ ọba kọ́báṣá ṣe dára fún wa iná wà lè dáríkà wọ́lùkọ́ ọ̀dọ̀rọ̀ aléyìí iṣẹ́ ọlọ́ta fi pàdé ní ibi tí wọ́n sọ yìí astaghfirullah allah alladhi la tadi'u wa da'u wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.